Jésù, ọba tó fi májẹ̀mú pa májẹ̀mú rẹ̀. Ògo yẹ ilé rẹ̀ o Jésù, ọba tó fi májẹ̀mú tún májẹ̀mú ṣe. Òní májẹ̀mú ayọ̀, òní májẹ̀mú ayọ̀ o Jésù, ìwọ ló ní májẹ̀mú ayọ̀. Dákun má gbàgbé mi o. Sọ pé Olúwa, májẹ̀mú ayọ̀ ló bá mi dágbà tí mo ń bọ̀ wá láyé. Gbogbo májẹ̀mú tó lòdì sí àlàáfíà mi, sí ìṣerere mi, sí àlàáfíà ọkọ mi, sí ìṣerere ọkọ mi, sí àlàáfíà ọmọ mi, sí ìṣerere ọkọ mi, ẹ̀jẹ̀ Jésù bá mi wọ́gilé. Mo fagilé pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Olúwa bá mi fagilé. Olúwa, ìwọ lẹni tó ti da gbogbo májẹ̀mú náà nù, èyí tó lòdì sí ayé wa. Torí pé akọ́pẹ́ ìfibílẹ̀ ní tí a gbé kọ́ sórí igi, gbogbo ègún àti èpè tó ń ja ayé mi, tó ń ja ayé ọkọ mi, tó ń ja ayé àwọn ọmọ mi, tó ń ja iṣẹ́ mi, tó ń ja ìpè mi, tó ń ja iṣẹ́ ìránṣẹ́ mi, tó ń ja ìgbéyàwó mi, mo fagilé pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Olúwa bá mi fagilé lónìí, látòní lọ, káyé mi kó nítumọ̀ rere. Olúwa báyé mi pàdé, káyé mi kó lè nítumọ̀ o, àti wípé kúgò mi kó lè bú jáde. Bá a ti wúyẹ̀ bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Àmín.